a ti wà ní ìlàrọ̀ yìí àwa fún kéèsì Tani Olohun èkejì ọ̀kan wáyé lánàá ní on 4 September 2023 omi ọ̀yọ̀kọ̀ wáyé lónìí lọ́jọ́ 2 September 2023 Yes, sir. ti magistrate court tó sì wà fún náà ní pé wọ́n ti gba wọ́n fẹ́ mú position fún bẹ́ẹ̀lì rẹ̀ application fún bẹ́ẹ̀lì rẹ̀ ní kóòtù yẹn àná ti ṣe bẹ́ẹ̀lì tí ì ṣẹlẹ̀ àná kò sí ọ̀rọ̀ bẹ́ẹ̀lì ti magistrate court wọ́n ti file application fún bẹ́ẹ̀lì rẹ̀ òun la wá fún lónìí síbòǹdò ó lè jẹ́ pé àwọn ọlọ́pàá ni wọ́n handle ti magistrate court tí ẹ̀kọ́ wá nínú agbáyé bá ti wáyé ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin gbé kalẹ̀ àwa tá a jẹ́ lọ́ọ̀yà fún àwọn tí Tani Olohun fi àbùkù kan tí wọ́n pe ẹjọ́ tí wọ́n lọ complain lọ́dọ̀ àwọn ọlọ́pàá alẹ́tọ̀ láti wà níbẹ̀ àwọn ìṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọlọ́pàá tó ń prosecute nígbà wá fún nínú kádàrá Ọlọ́run kóòtù tó wípé àwọn kóòtù àwọn náà ti join strike tí àwọn labour àti tvc àmọ́ méjèèjì pè fún ìjọba ìdí tọ́jú ẹnu méjèèjì àti pé èmi tẹ̀ ti gbàgbé strike wà ìyá ní kàǹpọ̀ àìní àti mo gbogbo lé ní pé gbogbo yóò bá ti tẹ̀lé ìwà àmúgbà tí mo ti lọ́nà mo kò gbàgbé president mo dé nítorí wọ́n ti ti géètì nítorí bá torí security ni wọ́n torí ẹ̀ ti géètì ok sir àwọn ti join strike nítorí pé ẹ̀dàkùn mo rí pé àwọn èèyàn wá kọ̀ǹpọ̀tì ara wọn dáadáa ẹ̀dàkùn yín pàrọwà tó àwọn pàrọwà náà lánàá ok sir wípé ẹ jẹ́ kí àtúntò wọn ló àbíkà tó ń bá ọ̀rọ̀ ìbọn ká mọ bí bá a lọ wẹ́rẹ́wẹ́rẹ́ torí pé àwọn èyí ṣe jàgídíjàgan tí ẹja fi jàgídíjàgan lè fáwọn tó ní ẹ̀sìn wọn ò fara mọ́ jàgídíjàgan ẹja fílẹ̀ fáwọn tó ní torí pé àìsè jàgídíjàgan náà ni ó jẹ́ ká mọ̀ taking the law into our hands ni ó jẹ́ ká rìsọ́ọ̀tù sẹ́pẹ̀ pé ó ti ṣe nǹkan báyìí fún mi nínú ti tìtì àwọn ìjọba lójú gbogbo wa lọ wọ́n jẹ́ àti bàbá fọ́ọ̀mù kọ̀ọ̀kan wa nínú ìlú yìí láti ọ̀fẹ́ lọ́sùn wa wọ́n lè pọ̀ tà wá bára tí wàá pọ̀ tó láfọkàn sí pé a rí ìdájọ́ òfin gbà lọ́wọ́ àti bó ti yẹ tó kéde yìí láwọn pàrọwà síra wa àwọn wá láti dà nǹkan rú ìlú tí wá sí ní ìlú fọkànbalẹ̀ ni kò sì lè pé wa kí wàá rọ̀ ṣẹlẹ̀ nìyẹn ọmọ onílù ò ní fi ó tú láti wọn pàrọwà sí wa pé kọ́dà tí wọ́n bá ń pògbóòtù wa káwọn ọmọ dà wọn lóhùn bí wọ́n bá ń bú wa káwọn lọ títí wa táà bá ti lọ tà dá wọn lóhùn kò sẹ́ni tó ọmọ ẹni tí wọ́n ń bú. bẹ́ẹ̀ ni sà ọlọ́run mọ́ṣábà dúpẹ́ fún yín o ọlá nàbí lọ́dọ̀ ọlọ́run ní ìdúró wa àwọn barista Bayero àwọn náà wà ní dúró yìí pẹ̀lú wa káwọn náà kankan bá wa sálámà sílé kán sì bá wa sọ nǹkan kan lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah. Ṣé sọ fún gbogbo jàmáà pé títí ìgbà báyìí ó yẹ kí a lè padà wá sí kóòtù sá. torí pé àti ẹ̀lọ́pọ̀tunítì àti mọ́déètì àti bí ẹ̀rí pé mo sọ lẹ́ẹ̀kan pé kéèsì àwọn ọlọ́pàá yìí. bẹ́ẹ̀ ni sá. àwọn kan máa ń lọ torí iṣẹ́ táwa gbé dání. ok sá. láti ọmọ ṣiṣẹ́ pọ̀ ẹni tó wá ń dùn rẹ̀ sí competent torí lọ́ọ̀yà lòun náà. ok sá. bẹ́ẹ̀ kájọ ṣiṣẹ́ pọ̀ torí pé interest ti ti wa ó represent. ok sá. tó bí nǹkan ṣe wá gúnrégé náà ni àwa wà fún. ok sá. so nísìnyí tí wọn wá bíṣẹ́ tí bá a ti lè mọ̀ nípa déètì ká tó máa sọ̀rọ̀ déètì gan ó dìgbà tí iṣẹ́ bá bẹ̀rẹ̀. yes sir ẹ ti gẹ́gẹ́ bá ti gbọ́ àtọ̀gbọ́ pé òní àtọ̀lá alhamdulilayi ẹ ti pàrọwà sí gbogbo àwa tá a wá sí àyín lánàá àwa tá a wà ń bẹ náà lónìí ẹ ti pàrọwà sí àwọn tí wọ́n ń bẹ lórí Facebook torí nínú tó dá wàhálà alẹ̀ sínú lérí ọ̀rọ̀ yìí àwọn tí wọ́n ń bẹ lórí Facebook odidi kan ni wọ́n ẹ dákun ẹ pàrọwà sáwa náà àwọn oníkọ́mẹ́ǹtì bú onífídíò bú tẹ́lómi ó jókòó sílùú èbó tí wọ́n máa dájọ́ àwọn lọ́ọ̀yì eri Facebook àwọn jọ́ọ̀jì eri Facebook ẹ dákun ẹ bá pàrọwà sí wọn sá. ṣe
sẹ́rí ní kápá lórí gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ sọ̀rọ̀ tọ̀ mistake tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe ni wípé ìgbésí ayé Facebook ó yàtọ̀ sí ìgbésí ayé tàbí tá à ń ríra wa face to face báyìí. ó yàtọ̀ síra wọn. yes sir. tó káwọn èèyàn ti wà àwọn èèyàn tó wà láwọn ọmọ ọkọ̀ láti pàrọwà sí ẹ fi àwọn tó ń rántí ilé ẹjọ́ wọn mọ rántí wọn. èyí tí ń pe kóòtù ní kangaroo kíkẹ́ arrest warrant nǹkan àti ìgbélólòdò lánàá àti lórí tírètì ẹ̀kọ́ lòdò. làkúrà. tó àwọn tẹ̀sí wọn lẹ̀kọ́ mọ rántí àwọn ti tiwa ẹ dákun ẹ jẹ́ ká mọ tí a bá sọ torí pé látara ká mọ tí a bá sọ làwa náà tó di ní kó sí kòtò táwọn kó sí. làkúrà. ẹ̀mọ̀ àwọn olódùmọ̀ náà àwọn tó gbà wọ́n nímọ̀ràn pé ẹ má ṣe báyìí ẹ má ṣe báyìí ẹ dákun ẹ jẹ́ ká mọ tí a bá sọ ní àwọn máa gbé ẹnì kankan torí pé gbogbo ọ̀nà tí wọ́n mọ sánni sí ni ó sì rán wọn. ọ̀nà táwọn náà ṣe rán ró. àwọn expect pé kí wọ́n ti fi oògùn àtàwọn àjẹ́ tí ń lé gbé àwọn èèyàn yìí kò ní mẹ́wàá láti jọ yìí àti ní kankan lọ́kàn wá halẹ̀ rọ́. ọlọ́mọ sábà dúpẹ́ fún yín sá jazakumullahu khairan sá ẹ ṣeun gẹ́gẹ́ ní sá.